kò láwọn wọn ti máa kàwó bá bàbà. Má jẹ́ sí ìsẹ̀yìn tí ọ̀làwọ̀n yìí gbé bàbá wọn dákọ̀. Èmi ọ̀làwọ̀n lórí ọmọ lápẹ́ ìdòdè gbogbo lápẹ́ kẹ́kí sódúdú ẹnìkan èéjì ká. Àpèjọ ògbó orí bàlábẹ̀ ní bàbá mi. Ìbẹ́kùnlé ìbà ọ̀sà ọjà. Ìbò olúwo gbogbo ẹ̀jú bọ̀nà. Ìbẹ̀yà ọ̀rọ̀ gidi bá kọ́mọ nípa ojú àlámọ̀ péréte. Ẹ má má jẹ́ gbẹ́sẹ̀ sílẹ̀ ìfẹ́nukọ. Èmi àpèjọ ògbó tó ọba mi ìyá pẹ̀sà. Àpèjọ orí bàlábẹ̀ yìí bàbá mi àti yèyé tó bí mi lọ́mọ. Ọ̀yá ẹ̀yìn tọ́lá yé mojúbà kí n tó ṣeré. Àpèkẹ́ ti júbà ká tó ṣeré. Ẹ̀yìn tọ́lá yé àjúbà ká tó ṣeré o. Ẹ̀yìn tọ́lá yé olúwo. Olúwa ti wọ́n kú ẹ̀wọ̀n mi tàbí olúwo bá sílọ̀. Ìsìnkà láti lọ ọmọ àdásọ́bọ̀. Àpẹẹrẹ ní ẹ̀kọ́ ní bàbá mi. Ìsìnkà bá sọ̀rọ̀ wà ní ìbọ̀dé. Lọ́kùn sọ̀rọ̀ láti má kì í gòkè. Ìgbà tí ṣe ọkọ̀ ọ̀dẹ̀ ní apá. Èyí ọba kẹlẹ́ ọkọ̀ bàbá rẹ̀ ló máa jẹ. Sọ̀rọ̀ ayé mọ̀ọ́dúngbà ká tó ṣeré o. Àpẹẹrẹ ti dùgbà ká tó ṣeré. Àpẹẹrẹ òbẹ̀rẹ̀ ilé ẹ̀kọ́ làwọn ọmọ ọmọdé bá ní ṣe máa ń bẹ̀rẹ̀ o. Sísá ilé wa lápẹ̀kẹ́ lọ́wọ́. Àpò ọdún. Àṣẹ̀ṣà àpò ọdún ayọ̀ láti ìjọba sọmọ olúwo ní ọba dálẹ̀ ìlú ṣéwù ọba ìṣàkó ọdún. Àṣẹ̀ṣà ọmọ ọdún ayọ̀ láwọn àṣẹ. Ọjọ́ láti òjò wọn ṣẹ̀kẹ̀rẹ̀ lọ́jọ́ ọmọ àdìbà. Sọ́dọ̀bà. Ọba ìṣèṣì ti ní wà lápẹ̀kẹ́ lọ́wọ́. Èyí tó fẹ́ dọ̀gba ní iṣẹ́ ní ẹ bá ṣe kóló bẹ́ẹ̀ bá ń lé kìkì ó sì jẹ. Ọmọ
ọ̀fẹ́. Ìlú òwú àgbàkẹ́ ilé gbogbo ènìyàn tí ó rẹ̀ bẹ̀rẹ̀ tó fi jẹ́ lọ. Iye kan ló lọ rí àwọn ẹ̀fẹ́ dábàá mú. Ọ̀sẹ̀rẹ̀ ń dẹ́nu gbàdọ̀ ìdájọ́ kúndínkúndí. Come on,